Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé èdè Yorùbá tí ó rẹwà. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìmọ́tótó borí àrùn bọ́yẹ́ tí ń borí ooru. Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa nípa ìmọ́tótó. Èyí ni orin ìmọ́tótó apá kejì. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ àti àyíká ẹni. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ kí a jọ kọ́. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ àti àyíká ẹni. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ ṣé púpọ̀. Ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook, Instagram àti Twitter.